Adẹ́nọ́sùn lé káfí pápájì lò pọ̀ ìdígunjalè àtàwọn ìwà àgbọ̀fọwọ́dì tí mi tí ò jẹ́ kọ́kọ́ ẹni ó balẹ̀. Àjọ ẹ̀kábì ni wọ́n fi ṣe àwòrán lásìkò yìí láti gbójú àgọ́ ti àwọn tí ò jẹ́ káwùjọba ó ní ìsìnkú nípínlẹ̀ Ondo. Ẹ̀kábì pẹ̀lú àwọn iṣẹ́ ààbò ayérabí àṣà àti ìran aṣèbí léèmọ̀ gbogbo ẹ̀yin oníwà àkọ́tọ́ láwùjọ wa ẹ wá bí gbà. Ẹ̀kábì dé ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ Eagle Crime Awareness and Prevention Initiative. Ẹ̀kábì kájọ fọ ìpínlẹ̀ Ondo mọ́ ní tónítóní. Ọjọ́jọ́ Tuesday ọjọ́ ìṣẹ́gun 5:30 to 6 p.m. lórí Fresh FM 102.9 FM yóò mọ gbéra sọ. Láti máa ṣe àtúpalẹ̀ bá a ṣe lè dẹ́kun ìwà aburú láwùjọ wa. Ìwọ náà darapọ̀ mẹ́tò yìí. Ọmọ tó bá ya gara wa ẹ̀wọ̀n ló lọ. Ẹ̀kábì say no to crime. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò gbígbógun ti ìwà ọ̀daràn tí iléeṣẹ́ tí àjọ ẹ̀kábì tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ ní ìkànnì Fresh 102.9 tí iléeṣẹ́ tí àwọn ẹ̀kábì tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ ní ìkànnì Fresh FM ló ti máa ń wáyé ní ọjọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ Tuesday láti aago 5:30 sí aago 6. Àwọn tí ó jẹ́ pé wọ́n jẹ́ aṣáájú ní ẹ̀kábì wọ́n ti wà ní inú stúdíò pẹ̀lú wa nírọ̀lẹ́ yìí. Ẹ ṣe ṣeun tí a tún darapọ̀ mọ́ wa nírọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá ni wọ́n máa ń ṣe. Bàbá sì ti sọ̀rọ̀ fún wákàtí díẹ̀ fún ìṣẹ́jú díẹ̀ ẹnu mi àbò. Wọ́n gba àwọn ìpè lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ti ohun tí a bá sọ àbáwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ẹ ṣeun tí a darapọ̀ mọ́ wa nírọ̀lẹ́ tòní. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti wà nù stúdíò bí pẹ̀lú mi. Ẹ káàbọ̀. Happy Children's Day. Orúkọ mi ni Túndé Tadémọ́lá Abẹ́ṣọ, the commandant Ondo State Eagle Crime Awareness and Prevention Initiative ẹ̀kábì. Tó ẹ ṣeun, ẹ wá já sọ̀rọ̀ nípa kókó tí a tún mọ́ gbéyẹ̀wò nírọ̀lẹ́ yìí tí ẹ sọ wípé lẹ́ẹ̀kan gbà mo bí ẹni we should stop celebrating criminals. Tó ẹ já wá wo sàkún rẹ̀ nígbà tí ẹ sọ pé kí ayé yin àwọn ọ̀daràn káyé yòǹbo wọn káyé gbé fún wọn, kí ni ó túmọ̀ sí tá a bá ń sọ pé à ń yin àwọn ọ̀daràn gan ní pàtó? Ẹ bá mi dissect ẹ, what does it mean to celebrate criminals? We should stop celebrating criminals. The reason why we want to discuss this topic today is we are talking about the measure to prevent criminality. It's one of the measures to prevent criminality in the state. You see, 80% of our parents, even the people in the state, they are celebrating criminals. And they ask how. How? Yes. When you see people doing what is not good, you understand? Most of people, instead for them to caution them, you understand? They will be celebrating them in one way or the others. Let me go, for example, when they say Yahoo, Yahoo, fraudsters, when you see them on the street, for you to say, no, this thing is not good, it's a crime, they will not do that. They won't do that. What you will hear is Babao, they will be hailing them, encouraging them. But remember, others, the less privileged, or others that are watching, or that are looking at you, they will now decide, easy, now I am now. They did not celebrate me. They not for one day. They did not even encourage me. They don't know whether I'm living. But look at this guy that's coming, or somebody that's coming with cars, or they're coming from with a big, what I'm saying, expensive car. They don't want to know where I get the money from. The people, they don't want to know where I get the money from. Even in the church today, they don't want to know where you get the money from, or even in everywhere in the society. But no matter, since when they see you that you are with one big car, or you have money, or you have what it takes. You understand? In the community, they don't want to know where you get it from. They will be hailing them, giving them kudos. You understand? And the others that are less privileged, that don't have access to that things, they will be okay. They will be good. And those ones that are aware that this is what this particular person is doing. Or you think those people that are celebrating them, they know quite well that this is who this person is. No two ways about it. Iṣẹ́ tó ń ṣe gangan lélẹ́yìí, wọ́n mọ ibi tó ti rówó yẹn ní pàtó. Àbí àwọn tí ó mọ ibi tí àwọn wọ̀nyẹn ti ń rí owó yẹn,
tí wọ́n sì ń wò pé bóyá torí pé àwọn wọ̀nyí o wọ́n gbọ̀nà ẹ̀bùrú rówó o ni wọ́n fi ń celebrate wọn bí eléyìí irú nǹkan bẹ́ẹ̀ yóò mọ entice tàwọn náà yóò mọ jọ wọn lójú pé bóyá àwọn náà ò ṣe é. bẹ́ẹ̀ ni ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ nú àwọn yẹn they knows wọ́n mọ bí tó ti rí owó yẹn ṣe understand they know no wọ́n mọ iṣẹ́ tó ń ṣe nìyí but torí pé ó ti rí owó yẹn ó ní owó yẹn lọ́wọ́ and they are celebrating them wọ́n dẹ̀ ṣe celebrate àwọn tí ò ní yẹn wò pé no èmi náà àdọ́gbọ́n sí i that is the reason why the crime in the community is increasing. Not ordinarily increasing, it's increasing geometrically. Let me sọ fún wọn bí ta lọ fún children days this you understand. It is time for us to start celebrating the best students in the schools. Yes, the best teacher, the best police officer, the best civil servant. You understand? But today in this state, hardly you will see where they celebrate the best civil servant. You understand? The best teacher, the best student. They'll be looking at you, what happened now, they don't care. But when they see the criminals, that they are rich in their fraudulent ways, people will be celebrating them. That is the reason why the crime in the country or in the state is increasing. We should stop celebrating these people if we want the crime to reduce. Okay, we are talking about kidnapping or stealing all this thing. They don't want to know whether the person is informal to the kidnappers. They don't want to know, provided you don't have the money. Provided you have what it takes, they will be celebrating you. And it's wrong. Even in the churches, they don't care. If you can pay your tithe, you can contribute, you can build for the God. No. People will say, okay, no. It's trying. They will be celebrating you. They don't want to ask you, where do you see the money from? That is why I say we should stop celebrating criminals if we want the crime menace in this country or in this state to reduce. Thank you very much. Nígbà tí a bá wá sọ pé àwọn èèyàn tọ́mọ wọn ò ṣàgbàpọ̀ tí ń kaṣọ wálé tí wọ́n rójú olè tí wọ́n mú wọ́n mọ̀ bí ò ṣàgbàfọ̀ ó sì ń kó oríṣiríṣi aṣọ wálé wọ́n mọ̀ pé kò níṣẹ́ kò lábọ̀ ó dẹ̀ ní kó àwọn nǹkan kan tó jọjú tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé wọ́n fi ń celebrate wọn. Nígbà tí àwọn míì tí wọ́n mọ̀ tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ẹ mọ̀ rí tí àwọn kan tó mọ̀ sọ pé ó ń bínú ni ìlara ni kínàkínìkan ó ń bínú wa ni nígbà tí àwọn míì tí wọ́n bá fẹ́ dìde láti tako irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ó mọ̀ pé ọmọ wọn ò dáa ní ọmọ tàwọn tó sì dáa bóò la ṣe lè jùmọ̀ jọjà ìjà yìí tó yẹ pé tèmi bá ń jà tí ẹ̀yin náà tí ẹ̀ ń gbé tí ẹ̀ ń jà àwọn kan ò ní mọ̀ wà níbì kan mọ̀ sọ wípé à ń ṣe lára ní o à ń ṣọ̀tẹ̀ ní o nígbà tó jẹ́ pé a fẹ́ gbìyànjú láti fọ àwùjọ wa mọ́ ni ọ̀nà wo la wá lè gbà tí ó fi yá gbogbo wa tí gbogbo wo fi pẹnu pọ̀ bó lè wí ju pé kí a máa bọ́ òní nǹkan wípé kò fi nǹkan rẹ̀ síbi tó tọ́ àti tó yẹ. Ẹ ṣe olótù ọ̀nà tí a lè gbà ní ṣe rí ẹdísọ́ọ̀sì ọmọ tí ò yà àbàfọ̀ tó ń kọ́ aṣọ wálé táwọn èèyàn tó ń pò kékeré ẹ̀ tó ń celebrate ẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ wá wà bí àwọn tó súnmọ́ tó ń wò pé ẹni yìí kò ṣe gangan ṣe bá àwọn èèyàn pò kékeré ẹ̀ tí wọ́n celebrate ẹ̀ ẹ jẹ́ wọ́n gbọ́n dá sí tèmi ọ̀nà tí a lè gbà ní ṣe rí àti mọ̀ pé ìwà tí ò dá àbí the Bible did not support it jẹ́ ń lọ báyìí in a religious way. Even the Islamic Quran will support the crime. The Bible don't support criminality. Ìjọba fúnra wọn ni wọ́n support ẹ̀. Ohun tí ìjọba ò fẹ́ àbí tí Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí ló dé tí àwa fúnra wa táwa ń ṣe kíni táwa gbórí oríyìn àbí kí là ń pè táwa gbóríyìn fún táwa celebrate wọn tó dá sí fi ṣe. Ọ̀nà tí a lè gbàdẹ́kun ẹ̀ ní ẹ wò ó ní àwùjọ wa. Àwọn tó kó kíní kiri ìṣẹ́ ẹ wò it is good àwọn èèyàn wò pé kò dáa ni mo sọ fún àwọn èèyàn kan àwọn kan tó kó kíní tẹ́ bá rí àwọn tó ń ṣe ẹ wo àwọn kékeré kan sí wọn ti kóra wọn jọ they don't care they want to make it with all means by all means àwọn àgbàlagbà ẹni wọn bá wọn sọ̀rọ̀ ẹ jẹ́ pé wọ́n pé wá mo sọ bí tí mo ti lọ fún Children's Day program a ṣe ń bọ̀ lórí. yes mo ní the only way you can make it you can become somebody without fraudulent you can become somebody without fraud without involving crime ẹ jẹ́ ká àwọn èèyàn mọ̀ pé àwọn ọmọ yẹn pé kíní yìí o lè di olówó o lè jẹ́yàn gidi láì ṣe nǹkan tí ò dáa tá a bá ń sọ fún wọn wọ́n lè máa bínú o ṣùgbọ́n ó ṣe máa rántí òkè ọmọ tó ń lọ tó gbé káàdá ní táwọn èèyàn pé èèyàn ń gbé mọ́tò lọ òun rẹ̀ ní kan no wàá sọ fún pé stop it wàá tì rẹ lè tójú lé lọ tó bá face studies ẹ tó bá ṣe normal tètè kó ṣe time will come wàá ṣe ṣe mo sọ fún àwọn èèyàn pé no crime did not last àwọn tí ẹ ń wo tẹ́ ń ṣe lọ yẹn time kan bọ̀ tó pé wọn ò ní rówó jẹun mọ́ o máa close mọ́ wọn for that
àwọn kan shock ọmọ kan bábà ni ó bèrè lọ́wọ́ mi sẹ́ ó ní ẹ̀sà tí yẹn ó lè make ẹ̀ láì ṣe yahoo mo ní yes you can make it without yahoo bí ọkàn kúrò ń bí ẹ fara síṣẹ́ rẹ mọ tó ń ṣe wàá make ẹ̀ torí pé mo rẹ́dì mo ń sọ òótọ́ fún wọn tí gbogbo àwọn òbí bá lè máa ṣe é bọ́tí ní ìṣe máa wo àwọn èèyàn kan sí àwọn òbí kan gbé àwọn ọmọ wọn lọ sílé ibi tí wọ́n ti fẹ́ ṣe kinní kó lè make ẹ̀. ṣùgbọ́n àwọn òbí tí wọ́n ń sọ fáwọn ọmọ táwọn ọmọ wọn ti padà ń ṣe é náà ń kọ́ ẹlòmíì ṣe òbí rẹ̀ ò mọ̀. yes ẹ jẹ́ sọ kinní kan àṣírí olùtú inú mi dùn bíbélì sọ kinní kan inú ìwé 1 Timothy chapter 5 verse 20 only expose the wicked ones so that they will not do that evil things. ṣé rí àwọn òbí pọ̀lọpọ̀ ní báwo la ṣe lè ṣe mo rí òbí kan gbà kan ọmọ yẹn bá àwọn tí ò darin ṣẹ́ni ó wù wọ́n pé báwo lèmi ṣe lè ṣe tí mo lè ṣe tí àwọn ọmọ yẹn tó bẹ̀ máa fi stop that nonsense act ẹmọ tó ṣe ni ó sọ fún ọmọ ò gbọ́ ó wá bẹ̀rẹ̀ sí disgrace àwọn ọ̀rẹ́ ọmọ ìjọ kan bọ̀ ó di kan mú lẹ́sẹ̀ pé tí n bá tún rí ẹ mọ́ ó ṣe kejì bẹ́ẹ̀ wọ́n sá fún ọmọ ìwọ̀n wá sọ́dọ̀ ọmọ ìmọ̀ ṣe understand anoso. ọmọ yẹn ò sì padà lọ bá wọn. ẹ mọ̀ pé bó ṣe ṣe yẹn máa lọ tí a bá rí wa wàhálà ni o àfẹnusẹ̀sì o ọmọ wa ń jókòó wa ń gbélé ẹni tó pé tẹ́lẹ̀ kò ń wọlé 10 11 12 kò ní wọnúlé ìyá ẹ ṣe yẹn 1 2 ẹ wo àwọn òbí ń gbàdúrà bí èèyàn mi lè gbàdúrà 100 days but ọmọ ẹ tó ṣe wà tó dá ṣé kí ló dé tó lè gbàdúrà kó wọnú àwẹ̀ fún pé Olúwa jọ̀ọ́ ṣàánú ọmọ mi yìí kó bá lè fi kí nìyẹn lẹ̀ yọ̀mí àní o ti bá sọ̀rọ̀ ó ti sú mi àwọn kan náà wọ iṣẹ́ wọn lọ sí báyìí ìyá ní kó ti sú òun ní ìyá ó ti sú ẹ tó bá lò ẹ lọ́la ta ló máa pè ó ti sú ẹ òwò náà sì á sọ fún ẹ pé ọmọ ẹ ń wẹṣẹ yusuf ọmọ 14 years ó ń lo ọṣẹ lójoojúmọ́ ní ọṣẹ gbèsùgbèsù àbí bìsàbìsà ó ń lo iṣẹ́ yẹn lójoojúmọ́ àwọn èèyàn orí wọn lọ sọ fún ìyá ẹ. kí ni bùkátà tó ọmọ 14 years. I don't know ibi tí mo lọ nìyẹn ọmọ 14 years tó ti parí secondary school kí ló dé. bùkátà mélòó ló ń bẹ lọ́rùn kò sí kankan lọ́rùn ẹ̀ tó ń ṣe jọba sẹ́yìn so nǹkan tó mo rí pé bó ṣe ń làwọn bó ṣe celebrate àwọn kan tó wà wájú wọn òun ló wò pé òkè àwọn bá lè celebrate àwọn lè tí ó ṣe ohun tí ò dáa ẹ jẹ́ kí èmi náà tún ṣe kó lè celebrate mi that is the problem kì í pé àwọn ẹni bùkátà kankan wọ́n wò pé àwọn kan ò ṣiṣẹ́ ọmọ kan sọ jáde ó ní education is a scam mo wá pé àwọn ọ̀rẹ́ mo ní bá mi sọ fún padà pé kì í ṣe scam pé táwọn kọ́ mo máa sunkún o ti rí pé báwọn ọ̀nà òun mọ̀nà tí ọ̀rẹ́ gbogbo aṣọ ogun owó ni òun mọ̀ olóṣè yahoo ni olómèkè owó ni òun wẹṣẹ kiri kó ti sú ẹ sí gbàtọ́ ti ṣe tán secondary school kò ṣe anything ó ṣà ń lé owó kiri torí pé wọ́n ṣe rí àwọn tó wà wájú yẹn táwọn yóò celebrate wọn àwọn àgbàlagbà mi àjókòó á pè wọ́n yẹ ọmọ gidi pé bàbá ó mọ̀ pé yahoo náà ṣe o wọ́n mọ̀ pé ṣọ́ṣọ́ ṣe kò normal ṣọ́ọ̀ṣì owó yẹn ò dájú pé a ti ń celebrate wọn so àwọn tó wá ń tẹ̀lé wọn lẹ́yìn àwọn tó ń rí wọn àwọn àbúrò wọn àwọn aláta pé okay no they must celebrate me too that is the reason why most of them don't feel involved in this thing ọmọ 14 years kí ló ṣe lé. tó ẹ ṣeun ẹ kó àtúntò nù ẹ sọ pé àdúrà àti ká máa bá wọn sọ̀rọ̀ bá a bá rẹ́ni tí ọmọ wa ń bá rìn tí ò dáa ká tètè yá jíkìrì ká lé wọn pátápátá lẹ́yìn wọn yóò bá ní ìfọ̀rẹ́ rẹ hàn mí kí n sọ̀rọ̀ èèyàn tó jẹ́ so ẹ já tẹ̀síwájú ẹ já wá sọ̀rọ̀ lórí Children's Day òní àwọn ètò wo ló ti tò àwọn ìgbésẹ̀ wo lẹ gbé nípa ti iṣẹ́ tẹ̀ ń ṣe tá a bá ní ká sọ̀rọ̀ mọ́ Children's Day tó wáyé lónìí àyájọ́ àwọn ìwé tòní eléyìí tí ó ṣe gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ògo wẹrẹ tán sí níbi àwọn ibi tẹ́ ẹ yà sí lónìí tí ó ṣe wọ́n láǹfààní lórí rédíò bí wọ́n bá ń gbọ́ báyìí. yes ẹ wò ó tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí ibi tá a lọ a sọ fún ọgbà tá ó fún wa ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ a jẹ́ ká yé àwọn ọmọ yẹn pé kò sí kankan pé there is no excuse for crime ẹ wo kò sí excuse fún criminality o bàbá mi ò lówó school ìyá mi ò lè rán mi school mo fi join ẹ it's a lie so there is no excuse for crime mi ìfẹ́ dárúkọ ẹni yẹn lórí rédíò ìkànnì ọkọ ẹ wo wọ́n popular person ni nígbà kó tẹ́ pé wọ́n olórin máa kọ ní lójoojúmọ́ ni ẹ wo kò ju bí some weeks ago a lọ sí Alágbọ̀n fún program kan ó wà ń bẹ̀ ọlọ́pàá ti mú láti bí 8 years ago ó wà lálágbọ̀n sá tẹ́lẹ̀ kan tó mò ń sọ mo fẹ́ sọ pé crime will last you are doing it now one day wọ́n máa get here tó bá dẹ̀ get here you will truncate their career any children that believe that without crime you cannot become somebody if you start it now you continue it you will truncate your career there's no way ọjọ́ tó bá ti mú ẹ òpin ti dé bá ọ nìyẹn. okay bá a ṣe ń dúró de ìpè lọ́dúnlọ́kọ̀ òjọ̀kan 09138001029 08050201029 gbígbógun ti wà ọ̀daràn
awareness against criminality in Ondo State òun náà lè ń gbọ́ ECAPI òun ni wọ́n ṣe agbátẹrù rẹ̀ àwọn ni wọ́n gbógun ti ìwà ọ̀daràn tí wọ́n sì ń ṣe iṣẹ́ wọn pẹ̀lú àṣẹ àti òǹtẹ̀ ìjọba wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ aláàbò ẹ wá jẹ́ àwò ǹjẹ́ ó ṣeé ṣe fún ECAPI láti ní bíi club lóníranran sáwọn iléèwé kéékèèké tẹ́ ẹ bá ti ń lọ kẹ́dẹ̀ ṣẹ́mọ̀ wọ́n máa ń ní press club wọ́n máa ń ní debate club wọ́n máa ń ní road safety club wọ́n máa ń ní oríṣiríṣi báwọn wọ́n máa ń ní ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé láti bẹ̀ lọ́nà ìtanijí láti ọ̀dọ̀ àwọn ọmọ wọn yẹn kẹ́ ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ kọ́ wọn kẹ́ ẹ dá wọn lẹ́kọ̀ọ́ báwọn náà tún ṣe lè máa báwọn akẹgbẹ́ wọn tó kù kéékèèké sọ̀rọ̀ lóníranran ìbáṣepọ̀ pẹ̀lú àwọn principal school náà láti pé kán lè máa invite yín láti wá bá wọn sọ̀rọ̀ mọ̀ pé àti kékeré láti pẹ̀ka àlókò ǹjẹ́ irúfẹ́ ìgbésẹ̀ báwọn ǹjẹ́ ó ṣeé ṣe. olóòtú ó ṣeé ṣe a lè ti bẹ̀rẹ̀ a lọ sílé àwọn òwe girama then secondary school à ń ṣe gbogbo ẹ̀ à ń bá wọn sọ̀rọ̀ pé say no to crime ọ̀pọ̀lọpọ̀ náà kò yé wọn examination malpractice is a crime tó ti máa ń bẹ̀rẹ̀ wá nìyẹn bàbá ẹ̀ mo fẹ́ sanwó school 15 naira ó sọ fún 18 naira ó ti bẹ̀rẹ̀ nìyẹn a ti ń lọ ilé ìwé a ti ń bá wọn sọ̀rọ̀ ọmọ kan béèrè question kan inú mi dùn gan ó ní if pé dídáde òun mu gbó tó wá ràn òun kó lọ ra rísílà wá ẹ tó ràn òun kó lọ bá òun ra àkọ́ báyìí wá ó ní yes ẹ oògùn olóró ó ní ṣé kí ni kóun ṣe àwa sọ pé ó ní tí tóun bá lóun lọ ó lè ná òun but how kí ni kóun ṣe àwa dàgbọ́n wá dá lóhùn pé wá lóòótọ́ bàbá yẹn ni there's way tó lè kankan respectively with respect with humility daddy this thing is not you understand lóòótọ́ kì í ṣe pé mi lè lọ ra wá sà kí ni yóò dáa wọ́n sọ fún wa nílé ìwé wa tó wọ́n fẹ́ bá bàbá yẹn sọ má fi ṣàgídí wọ́n sọ pé kí ni yóò dáa kò dẹ̀ dáadáa kí ni ẹjọ́ ẹ má ṣe mọ́ mi lè ra wá ọmọ yẹn nítorí pé kí ni dáàdù máa ń nù láti kékeré. ẹ jẹ́ wo ẹni tó wà lójú òpó yìí hello. hello ẹ kúrò lẹ́ o. Mr. Adéjolú ló sọ̀rọ̀ látàkùrẹ́. okay. ẹ ṣe fún program ẹ gbé wáyé. ṣé ẹni tó bá yẹ pé constitution wa orílẹ̀-èdè yìí tí àwọn federal government wa bá tọ́jú olórí ẹ̀ ẹni tó ṣe yahoo òyìnbó nǹkan o òyìnbó kówó pamọ́ sí kan oògùn oúnjẹ ritual náà ń ṣe tó bá ti mú ìsáré nìkan pa wọ́n tó bá pa wọ́n bí á reduce lórílẹ̀-èdè yìí kidnapping tó bá ti mú wọn pa wọ́n tó bá ti ta wọ́n gbogbo ìwà ìbàjẹ́ tó bá ti ṣe fóònù kan pa ìkàyẹ lórílẹ̀-èdè lè ṣe àlàáfíà ṣùgbọ́n ẹgbẹ́ wọn lọ sàgọ́ ọlọ́pàá tó rìlíìsì wọn tẹ́ tó ń sílẹ̀ you will still go back to that prophet to that kind again. ìlànà gómìnà kan tó sọ pé kidnapping ṣe bí tẹ̀lé Nàìjíríà ṣé káwọn yẹn ò lọ sókè òkun so àdúpẹ́ lọ́wọ́ yín fún program ẹ̀sìnpá yìí ọdún àárọ̀ yìí lọ́wọ́ gbà. ẹ ṣeun tẹ bá wa dá ẹ ṣeun sà ṣe rí ẹ jẹ́ sọ kí ni kò wọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run we appreciate the commissioner of police a lọ sọ́dọ̀ wọn níjọ́ Friday and they gave us that permission the prayer abi and everything that to continue even to the grassroots if if you want to do gbogbo kini easy to eradicate it let's go to the grassroots. ẹ jẹ́ àgbẹ̀ kọ́ ẹ̀ hello. hello ẹ máa kó ètò. ẹ kúrò lẹ́ o. káàbọ̀. ní gbogbo ilé ní àgbẹ̀ tó ń sọ látàárọ̀ àwọn pípì ìtọ́ba ní bákọ̀ gọ́ọ̀mẹ̀ntì kí ni ò lè tọ́ rárá wọ́n ní bákọ̀ gọ́ọ̀mẹ̀ntì ṣé òkè ṣé ìyànà ti gbowó àti báńkì lọ́nà ọjọ́ ti gbowó ṣé ọ̀gá tó dúró tó ń tòkò sí ọ́fíìsì ṣó lè máa rí ìṣòro báńkì àgbà bank manager àwọn pọlitíṣì àwa gan tí wọ́n gbọ́ fún ìyàwó fi yọ kọ́lọ̀ ń gbà wá ní ilé tó ní kọ́ pa èèyàn kan ṣe gídọ̀ gídọ̀ kọ́ má pa wọ́n wọ́n fi wọ́n lẹ̀ tó ètò. ọ̀nà wo la lè gbà àwáwí excuses ní gbogbo ìgbà tá à ń sọ náà nù
ọ̀nà wo la wá lè gbà tí ó fi yá wa àwọn ọ̀nà àbáyọ òun là ń sọ ìbáyìí torí iṣẹ́ àtúnṣe òní lórí ètò ààbò àti wípé kíwà ọ̀daràn kó lè di líléwọ̀gbẹ́ pátápátá òun gan ni kókó ọmọ ọlọ́dún ẹ̀kápì. Hello? Ẹ kúrò lẹ́sà. wọ́n kéèkì gbogbo ẹ̀ àtàwọn àjòkú wa. Ẹ wo gbogbo ọ̀rọ̀ òfin tí wọ́n sọ pé tí ò dára ní constitution ká àjọ tiẹ̀. Ṣé ẹnu lásán ìdá máa fi àjọ tiẹ̀? Ọjọ́ òun ni wọ́n sọ pé ó dáa ẹ̀bí àwọn tó ń yàn gbé ní. Sẹ́nítọ̀sì ní wà láti ilé àwọn ìgbàwo ni wọ́n tẹ̀sọ̀ láàbá tẹ̀ lè ṣe kankan. Ẹ̀yin sẹ́nítọ̀sì wa ẹ̀dọ̀ bá àwọn èèyàn yín tó ń pààyàn lójoojúmọ́ ẹ̀ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ irọ́ wọn ní sọ àti àbẹ̀lẹ̀ sọ. Àwọn àjòkí wa náà ó ní tó bẹ̀rù pẹ̀lú wa. Òfin tó ń ṣe tẹ́lẹ̀ tó sọ pé ẹni tó bá ti tẹ̀lé fún ọ̀pá nígbà tí wọ́n pẹ́ lọ́pàá àwọn dánadáná dípò. Ọ̀dẹ òfin tó ń ṣe tẹ́lẹ̀ tó sọ pé ẹni tó bá ti commit crime fún hàn díẹ̀. Àwọn àjòkí wa wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ́dẹ̀lé pé ẹ má pààyàn kò gbọ́dọ̀ sí corporal punishment ní kankan àwọn lálọ́ sí bẹ́ẹ̀dì wọn. Láì jẹ́ pé wọ́n ti òfin yẹn pé gbogbo ẹni tó bá ti mú ẹni tó bá ti connected with the robbery àbí kíkan àbí kidnapping táwọn military men àbáwọn security yẹn tó ń pa á lẹ́jẹ̀kẹ́jẹ̀ kò sí pé ọ̀hún pé ọ̀dọ́ tó lọ sí pọ̀. Problem ta níbi àwọn àjòkè wa Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Ẹ ṣé tí ẹ bá wa dá sí yẹn jẹ́ èròǹgbà títí yín lónìí tó bá yẹ pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ìkànnì Fresh 102.9 FM Alágbàká Àkúrẹ́ òun náà ni àwa ó kù ìṣẹ́jú bíi mélòó kan fún wa lórí ètò tí ẹ̀kápì tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ gbígbógun ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Oǹdó eléyìí tí ó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ láti bíi ọjọ́ bíi mélòó kan báyìí àmọ́ eléyìí tí wọ́n mú bọ́ lónìí òní pé káyé celebrate àwọn criminals káyé celebrate àwọn ọ̀daràn wọ́n sì ti sọ ipa tó ní kálukú náà kó ń bẹ̀ àmọ́ wọ́n ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa pé wọ́n ti lọ sáwọn iléèwé lónìí yìí tó jẹ́ àyájọ́ àwọn ògo wẹrẹ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ àwọn ìtanijí láti bẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ṣé iléèwé girama nìkan ò ní ẹ fẹ́ máa lọ ni sí talákọ̀ọ́bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. alákọ̀ọ́bẹ̀rẹ̀ wà mẹ́ àìsíjọ wà mẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn gbogbo plan wa nìyẹn ẹni sùn tó wá dédé a máa ní ẹ̀kápì club for our students and a máa monitor wọn we will be providing all what they need a dẹ̀ máa fẹ́ máa celebrate àwọn the best students academically punctuality àwọn tó bá tún neat we want to create that thing tá a bá ń celebrate wọn bẹ́ẹ̀ yẹn ọkàn wa lè wà nù ẹ̀ even the debate inter school debate wọn ti ká tó ẹ̀ ṣe mọ́ yẹn we want to start it again táwọn ọ̀rọ̀ bá ń ṣe tó bá ń gba award a dẹ̀ máa bẹ àwọn kan mo sọ lẹ́ni mo ránṣẹ́ sí àwọn chairman local government kan you understand we be to that a máa dé ọ̀dọ̀ wọn so that tá a bá máa ṣe tó bá ń ṣe continuously you understand àwọn tó bá ń gba kíní yẹn like this is best student táwọn yẹn celebrate tinú ẹ̀ dùn ó lè jẹ́ ìdè chairman in that local government it can be a day chairman ọmọ tó bá rí pé mo jẹ́ chairman ọjọ́ kan or a day governor in the state others will copy àbí kìí jẹ́ bẹ́ẹ̀ pé no àwòye máa fẹ́ ṣe bẹ́ẹ̀ àwọn tó bá sọ̀rọ̀ ọjà owó oníta no I'm not interested in that tá bá ń sọ̀rọ̀ olùkọ́ ní ṣe bẹ́ẹ̀ yẹn a máa celebrate wọn in a way even the commissioner of police a máa pè wọ́n wá they will celebrate anybody tá bá ti mark àti ní ìsìn àfẹ́ máa àti we are not taking the record but kó tún gbọ́nà pé àwọn bad ones náà á bẹ̀rù we still mention their names if they refuse to change. torí àwọn tí wọ́n ń gbọ́ wa látẹ̀ẹ̀kan tí ó wù wọ́n láti ní ìbáṣepọ̀ kan àbómi pẹ̀lú ẹ̀kápì lórí iṣẹ́ tẹ̀ ń ṣe wú wọn lórí àwọn ọ̀nà wo ni wọ́n lè gbà láti bá yín sọ̀rọ̀ bí láti reach yín bó bá sì ní àwọn tó fẹ́ ta yín lólobó fún àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ládùúgbò wọn lórí kétù àbùkù lè dúró rẹ̀ nígbà tí sọ lọ́jọ́ náà fún wa pé bá a bá ti rí nǹkan ká mọ̀ sọ̀rọ̀ ká mọ̀ yadi kí ó mọ̀ jẹ́ wípé ǹtẹ́ èèyàn fi ojú di kó mọ̀ padà wá di tọrọ fọ́nkálé lẹ́yìn ọ̀rẹ́. Yes. Shari, tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ or if you want us to come to your school tẹ́ bá jẹ́ church yẹn ni
a máa lọ church tó bá jẹ́ mọ́ṣáláṣí yín ni we are ready fún for the campaign against criminality ní state yìí tí wàá rí pé kí ni o for crime to reduce to the 0 level tí a bá fẹ́ pè nọ́mbà mi ní 08033710494 lẹ́ẹ̀kan sí 08033710494. I'm the state commander of ECAPI here, and again the PRO, the state PRO tó yẹ pé Agbódegbà wa Mr. Kayode, Detective Kayode 08160159936 08160159936 tẹ́ bá fẹ́ pè wá fún kó ok tẹ́ fẹ́ gbọ́ ẹ wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ a máa ń dá àwọn èèyàn ní kí wọ́n pray fọmọ òun mo gbàdúrà fọmọ ẹ̀ tán gbàtójú onídàájú àdánù olùwọ́ come over me ṣẹ́gun everything is what is possible kò sí ohun tí ọlọ́run ò lè ṣe adé ń gbé ìgbésẹ̀ yẹn lọ àmọ́ pé ọlọ́run dẹ̀ máa ṣe kí ni ó máa bá wa gbé that is our number and tẹ́ bá dẹ̀ wò pé kí ni yẹn dẹ̀ láìkí ẹ fẹ́ràn ẹ darapọ̀ mọ́ wa kí n ṣe ṣẹ́jọ kan lójú sẹ́yìn bá ṣe wà ń sìn ọ̀pọ̀lọpọ̀ á pè láti orí omi wọ́n á pè látọ̀wọ̀ wọ́n á pè láti àkókò yes ẹ darapọ̀ mọ́ wa ẹ tó bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa we don't have any qualification the only qualification is you must be crime free if you are crime free ó ti bọ́ ṣùgbọ́n ó táwọn sọ ni pé ẹ jọ̀ọ́ there is no excuse for crime let's stop celebrating criminals in the state tábà ti dẹ́kun the crime will reduce mo gbàdúrà ọlọ́wọ́ bá wa jẹ́gínẹ́ àbáwá dáwà ìdúró kó tó dọ́sẹ̀ tó ń bọ̀ orúkọ mi náà yí padà o tí ó lè ta nímọ̀ lánàá orúkọ mi. ẹ ṣeun tí a gbọ́ wà nírọ̀lẹ́ yìí tí wàá tètè ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ ìṣẹ́gun láti aago 5 sí aago 5 àbọ̀ ẹ tún darapọ̀ mọ́ wa níbi tí a ti jọ mọ́ gbọ́ tuntun ẹ ṣeun tẹ́ gbọ́ wa.